àkọ́kọ́ ajígbadé àti àrí òye ìlísà nínú tó ta ìlú ìgbóládó nípa ìgbàgbọ́ a sì sọ pé ìbà ọlọ́run ọba sáyẹ́nì ọ̀rọ̀ gba ìjọba wa a tún fi àkókò ìdúpẹ́ ọlọ́run ọba sáyẹ́nì èkejì his imperial majesty ọba mọ̀gbọ́nrúdú àti àrí òye fún àǹfààní tí ó fún àwọn ìwé ní gbogbo ọdún tí a ń ṣe gẹ́gẹ́ bí a sọ fún pé àwọn ìwé ni ẹwà sáyẹ́nì àgbàdúrà ẹwà sáyẹ́nì kò ní kúrò ní ara ọba o. A tún fi àkókò yìí sí àdúrà mi pé sáyẹ́nì yóò jọ sí ọba lọ́wọ́. Gẹ́gẹ́ bí a sọ fún pé lọ́dọọdún àwọn ìwé máa ń mú àkórí àkórí tí a kọ́kọ́ mú nígbà tí wọ́n fún wa ní full operation ní ẹ̀kọ́ àti ìbáwí nígbà tó tún di ọdún tó tẹ̀lé a sọ̀rọ̀ nípa òfin àti ìlànà ṣùgbọ́n lọ́dún yìí bàbá gbé wa dìde láti bá gbogbo àgbáyé sọ̀rọ̀ wọ tí o bá gbóhùn mi wípé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni nítorí náà gbogbo ìwé tí ń bẹ káàkiri ilẹ̀ ìlàjẹ àti ní ìdìmíràn àti ẹgbẹ́ àwọn tó kù a fẹ́ kí gbogbo wa ká máa ṣiṣẹ́ fún jésù kì í ṣe fún ara wa tàbí ẹnì kankan bí ò bá fi pé fún jésù bí a ṣe ń ṣe ìjọba ọlọ́run yóò jẹ́ ti gbogbo wa o.
Thank you.